Àkànkẹ́, àwọn òṣàlẹ̀ yìí ló rán mi sí ọ. Kí ló ní mo ṣe o? Kábíyèsí, wọ́n ní kí Àkànkẹ́ kó lọ sínú igbó Kọ̀rọ̀jọ̀gbọ́n láti lọ bu omi àpáàrà wá. Kí ló dé tó ní k'Àkànkẹ́ lọ sínú igbó Kọ̀rọ̀jọ̀gbọ́n lọ bu omi àpáàrà wá? Ṣé mi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀ àbí àwọn orúmọlẹ̀? Ẹni tí ń lọ tẹ̀lé ó níbi tí mú ọ lọ. Èmi ní ìrújú fún gbogbo àwọn òòṣà tí ń bẹ nínú ìlú yìí. Àdùnní olóòṣà tẹ̀yìn ń wo kìí ṣẹni rè. Ẹ jẹ́ àgbà yín tẹ́ bá lè tẹ̀lé mi tá a fi gbà yín mo lẹ́bùn pàtàkì kan tí mo fẹ́ fún yín. Dájúdájú ẹ̀yin là dá tí ń bẹ́ẹ̀ o. Tá a bá kàn tán náà ní jáwọ́ ọkàn nínú yọ. Akẹ́kọ̀ọ́ má jẹ́ kí n wọnú rẹ̀ o. Wọnú mi tó bá máa wọnú mi. Àdùnní olórí ìjà ogun ọbabìnrin ẹkùn ọkọ òkè òkú tí. Ta ló ṣá rẹ̀ gangan? Àdùnní olóòṣà. Àṣẹ ọmọ orógbé Èkìtì yóò máa fàpọ̀n yà ògidìgidì yóò máa bìrí ọ̀rọ̀ ẹsẹ̀ má fẹsẹ̀ kanlẹ̀ kí ló dé. Kábíyèsí, kémi ò jókòó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ òjòkó. Kìí ṣe ọ̀rọ̀ òjòkó. Kábíyèsí, nǹkan ti bàjẹ́ jìnnà. Nǹkan kan nínú ìlú yìí o. Tí ọba lè fún rẹ̀ kó lè gbó kanajẹ́gbọ̀n àtọ́mẹ̀ láti lọ rè é bomi àpáàrà wa. Tani ìbá wa lọ. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ mọ́. Ní tèmi o, níbi tí mo dé èmi dé mo dúró láàfin. Èmi ọbabìnrin olóòṣà ogun. Mo pa á láṣẹ fún gbogbo ẹ̀yin òrìṣà inú ìlú jìnnìjìnnì yìí. Wípé kí ẹ fọ́ọ̀lù ìsíwẹ́wẹ́. Àyàfi tí Akínrógun bá gbà láti ṣe adé orí èmi Àdùnní. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní sí ọ̀nà àbáyọ. Ikú mọ̀ pé àrùn mọ̀ pé ọ́. Ìkọlù kó gbà mọ̀ pé ọ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá mi fọ́ọ̀lù ìsíwẹ́wẹ́. Kúlù ìmọ̀ pé